Ní èní yìí mo fẹ́ lọ yí ìlú yèmí. Ní àná mo kí ìlú bà mí. Báyìí mo fẹ́ lọ yí ìlú yèmí ní gbodigo. Gbodigo òde gbodigo. Mo fẹ́ kí n ní ìlú yèmí. Aya ọmọ Egudu olísẹ̀. Ọmọ ngẹnẹngẹnẹ bí su dẹ́. Ọmọ osokùn sẹ́kẹ́ nínú àsìsò. Ọmọ osowule ọbẹ kan yóò wúlé odo bíbọ. Àmọ́ gbodigo yé gbọ́ Oriki yìí aka share, daka comment, daka like o, aka share ají ọmọ osowule ọbẹ kan yóò wúlé kéré odo bíbọ. Àná mo pé hi ó tàn ní ẹ̀jẹ̀ ṣíọ. Ají àwọn ejíjà jà kalẹ̀ gbà. Èjẹjà rúbọ musu. Ọmọ ọjà balẹ̀ ó ṣe gwen. Ọ̀tọ́nà mú ẹja balẹ̀ ó ṣe gbòsà. Òkìtì púkẹ́ òde gbodigo. Èèta su èèta kòkó. Ògèdè ọmọ gbẹ́rẹ́ ó nẹ̀ kì í yóò ta ni o. Àwọn ọmọ gbodigo àfọ̀ ní ajá àwọn ọmọ òyìnbó máa ń yá jẹ ní. Mo kì í àwọn ọmọ gbodigo máa kí n o. Aka bá mi share post mi, aka like, aka comment o. Egudu Egude jẹ́. Mo jí òkìtì púkẹ́ òde gbodigo. Èèta su èèta kòkó. Ògèdè ọmọ gbẹ́rẹ́ òun nẹ̀ kì í ta ni. Gbodigo ẹ̀ tí kì í bẹ̀rẹ̀ ni. Ajá àwọn ọmọ òyìnbó mú yá jẹ. Kí gbodigo mo kí dédé ọmọ gbodigo yé rò mí o. Nílé nóko ní ìrìn àjò mo kí dédé ọmọ gbodigo máa ṣe o. Ọmọ ngẹnẹngẹnẹ ọmọ ngẹnẹngẹnẹ ọmọ ngẹnẹngẹnẹ ọmọ ngẹnẹngẹnẹ gbodigo lè gidi. Ọmọ ngẹnẹ ọmọ ngẹnẹngẹnẹ ọmọ ngẹnẹngẹnẹ.